jíjí tí mo jí Ifá mi mò ń kí wọn mọ̀mọ́ kan tó jù fá òun làjí kí tèmi ṣáni pé káyé tèmi ọ̀dà jíjí tí mo jí Ifá mi mò ń kí o wọn mọ̀mọ́ kan tó jù fá òun làjí kí o tèmi ṣáni pé káyé tèmi ọ̀dà. Òṣùpá jíjí tí mo jí o Ifá mi mò ń kí wọn mọ̀mọ́ kan tó jù fá òun làjí kí o tèmi ṣáni pé káyé tèmi ọ̀dà jíjí tí mo jí Ifá mi mò ń kí o wọn mọ̀mọ́ kan tó jù fá òun làjí kí tèmi ṣáni pé káyé tèmi ọ̀dà. Orúkọ mi ni Ọba Abdullahi Toye, Olú of Ṣódó, Orílẹ̀ Èrègbè Kingdom in Egbaland, Ogun State. Orúkọ tèmi Justice Afolabi Adeniran, retired Chief Judge of Oyo State. My name is Adékúnlé Adépìtàn. Ayẹyẹ tí a wá ṣe lónìí òun ni ayẹyẹ ọdún Ifá. Ọdún Ifá iconic babaláwo Gbàgbọ́bí Agbélẹ̀ Ajíṣọmọ lọ́wọ́ Ifá. Gbàgbọ́ táwa bá ṣe ọdún lénìí ló ti máa ń sìn ó ti ń lọ sí bí 30 ọdún. Láti ìgbà yẹn títí di bí mo ṣe ń wá sọ̀rọ̀ yìí ní ìgbà irọ́ lẹ́nu ẹ̀rí. Ó jẹ́ lóòótọ́, ó jẹ́ onírẹ̀lẹ̀. Tí Gbàgbọ́bí Agbélẹ̀ Ajíṣọmọ lọ́wọ́ Ifá tó bá gbàdúrà fún yàn ń rí tó ti sọ fún pé ní ṣe oríire lọ́láyé. Tó bá dọ̀dọ̀ Gbàgbọ́bí Agbélẹ̀ tí Gbàgbọ́bí Agbélẹ̀ bá sọ pé wàá ṣoríire, wàá kọ́lé, wàá ra mọ́tò, wàá bímọ mímọ. Tẹ́lẹ̀ ọba nígbàgbọ́ tó bá ṣe àmì gbogbo nǹkan yẹn máa wá sí ìmọ̀ṣẹ́ ni. Concerning our father of the day, Chief Gbàgbọ́bí, I've been knowing him for some time as a brother, as a neighbor, and as a benefactor. He's a man that is very rare. It's one of the rare of the rarities. When he says no, it's no, it's no. When he says yes, it's yes, it's yes. This is to say that he doesn't trifle with words. Gbàgbọ́bí is someone with a large heart. He can bend over, to help whoever comes his way. And he has been doing that for years. I'm a benefactor of his own largesse up to this moment that I am talking. Ọdún Ifá ó jẹ́ ayẹyẹ tí wọ́n máa ń ṣe ní ọdọọdún tí wọ́n máa fi ń wúre fún gbogbo àwọn ọmọlẹ́yìn Ifá, gbogbo àwọn tó bá ti kẹ́fá tàbí gbogbo àwọn tó bá ti ń ṣe àdúrà tí ó máa dúdú àdúrà lẹ́nu Olúwo Ifá, iconic man Gbàgbọ́bí Agbélẹ̀. Ifá tó jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ẹni tá lè sọ pé olófòófó. What it symbolizes is, expressing and teaching our cultural heritage. And for whoever is uninformed, this festival is the kind of festival that ensures peace and unity within the society. Each time Ọdún Ifá is celebrated, it engenders
amity among the people. It engenders progress in enterprises and business. And above all, it ensures that all the principalities, all the gods we worship will come in unison to redirect our footsteps and acts on the planet Earth. Bàbá sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn lórí ká ti sọ àṣà wa nù kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn wa ó yẹ ká máa fi yé wọn wípé àṣà àti ìṣẹ̀ṣe wa ó ṣe pàtàkì tí ò yẹ ká sọnù. Jíjí tí mo jí ifá mi mò ń kí wọn ọmọ kan tó jù fá òun làjí kí o tèmi ṣáni pé káyé tèmi ó dáa. Jíjí tí mo jí ifá mi mò ń kí o wọn ọmọ kan tó jù fá òun làjí kí o tèmi ṣáni pé. Olóòtú mo kí yín mo bẹ̀ kí gbogbo ní pátápátá wípé àpò ọdún èmi àpò ẹrẹ èmi àṣeyí ṣàmọ́dé láṣẹ olóògùn rẹ̀ orúkọ tèmi ní gbàgbọ́dọ̀ àjọlẹ̀ àjùsọ̀mọlọ́wọ́ ifá mo kí lọ́bọ̀lọ́bọ̀ mo kí lóore wọ́n kí obìnrin mo kí ọkùnrin mo kí kábíyèsí ọba súlẹ̀ èdè alábẹ́ wípé àpò ayẹyẹ ọdún èmi mo kí ọ̀rá mi Chief Justice Afọlábí Adéníran mo kí kábíyèsí ọba péye wípé wọn àgbègbè ara wájú wọn dàgbà gẹgẹ wọn ju ara rẹ lọ mo kí olùbùjí wípé Afọlábí àkọ́kọ́ mo kí o wípé àpò ọdún èyí wọn kí gbogbo ọba títí pípẹ́ orí ọba ọba mo kí ọba wa Ọọ̀ni bìṣà wípé àpò ọdún èyí o láṣẹ Olódùmarè ọdọọdún náà rógó ọdọọdún náà rí àwùsá ọdún kan ò ní jẹ láyé ká má bọ́ mọ obì lórí àtẹ àní wára wàtì àní wọ́mọ̀tì àní wáyàtì ọdún Ifá òun là ń ṣe lónìí ọdún Ifá tàbí ṣe lónìí ní gbogbo bí bó ti ṣe yẹ kó rí bẹ́ẹ̀ la ṣe ń ṣe nínú nínú wípé àwọn ènìyàn ti ń wẹ̀ níwò wọ́n ti ń wẹ̀ sí wa ṣé rí Ifá ìlòyìnbó àwọn òyìnbó kò wọ́n rákù fún mi àìmọ̀túnmọ̀ rákù o Ifá ni nígbà tó máa pe Ògún wọ́n ní God of Iron kálẹ̀ ní tó wà ní Ògún nítorí ọkọ̀ ọlọ́run mi definitely kò ní òyìnbó wọ́n ní òyìnbó fún mi àdélébáre àmìnàkórè àkòyà ibi iṣẹ́ ilé ìlú tó ní ìdàkọ́ yóò ò ní fòkò payí ó bá ọ̀rọ̀ ìwé dáa tó alẹ́ ya da jù bẹ́ẹ̀ lọ mo fi jẹ́ orí tó wá sí lẹ́nu pátá àtọ́bá àti gbèlè àti gbogbo àwọn tó pọ́ tó tún yà ikú ló ń lẹ́yìn ikú wa padà àrùn ló ń lẹ́yìn àrùn wa padà ìpọ́njú ló ń lẹ́yìn ìpọ́njú wa padà gbogbo ọmọ sẹ́ni lórí kájú kúsí ọba òkè abami túlẹ̀ Elédùmarè abami túlẹ̀ eléyìí tó bá sọ pé rárá o òdì ńlá ọlọ́run ìránṣẹ́ Elédùmarè lánìí Ṣàngó kó bá mi gùn sílẹ̀ ó fagi oya kọ́bọ̀ kọ̀ ebo ya mẹ́ kọ́ ń bọ̀ lọ ẹni tó kọ́ ọ̀lọ́run kọ́ ọ̀lọ́run gbogbo àwọn aláwọ̀ tó wà lórí àìsàn pátá Ifá ní kúrò ìdájọ́ bẹ́ẹ̀ kọ́ òkè bọ́ọ̀kùnrin lórí ìtẹ́ àìsàn kí sàkóná nígbà kan nígbà kùmá yẹ àjíǹde ní tìwé yálé kára wọn bẹ̀rẹ̀ sí ilé gbogbo àwọn tó bẹ̀rẹ̀ òtí ìgbé tó tó bá bẹ̀rẹ̀ níbi lọ́wọ́ wọn lọ́rùn kára wọn kó lè gbogbo àwọn alábòjúfọ́dá kó bitibitire àgbẹ̀lẹ́kẹ̀tẹ̀ wà tàbí àlàbòsù kọ́fi pa ọmọ tuntun lọ́rẹ̀ lọ́lára mo kí ilé àpò oríire tèmi oríire wá tẹ̀ máa pọ̀ sí i mo kí ní olóòtú. Jíjí tí mo jí Ifá mi mò ń kí wọn ọmọ kan tó jù fá òun làjí kí o tèmi ṣáni pé káyé tèmi ó dáa. Jíjí tí mo jí Ifá mi mò ń kí o wọn ọmọ kan tó jù fá òun làjí kí o tèmi ṣáni pé káyé tèmi ó dáa. ohun tó bá wéèyàn kan kó fàyè ṣe àgùnlá tèmi ṣáni pé káyé tèmi ó dáa. Jíjí tí mo jí Ifá mi mò ń kí o wọn ọmọ kan tó jù fá òun làjí kí o tèmi ṣáni pé káyé tèmi ó dáa.
òpẹ́ ní rí ṣùtú kò ní ẹ̀ máa màgóyán òpẹ́ ní rí ṣùtú kò ní ẹ̀ máa màgóyán. òpẹ́ ní tó gúnyán kò ní ẹ̀ máa rò fọ́ láì òpẹ́ ní tó gúnyán kò ní ẹ̀ máa rò fọ́ láì. n tó bá wéyàn kò kó fàárẹ̀ ẹ̀ ṣe àgúnlá tèmi ṣá ni pé káyé tèmi ò dáa jíjí tí mo jí ifá mi bọ̀ tójú bá òun làjí kí o tèmi ṣá ni pé káyé.
tó bá wéèyàn kan kó fàyè ẹ̀ ṣe àgólá tèmi sáni pé káyé tèmi ó dáa jíjí tí mo jí Ifá mi mò ń kí o wọn ọmọ kan tójú fá òun làjí kí o tèmi sáni pé káyé tèmi ó dáa. òpẹ́ ní rí ṣùtú kò ní ẹ̀ máa màgúnyán òpẹ́ ní rí ṣùtú kò ní ẹ̀ máa màgúnyán òpẹ́ ní tó gúnyán kò ní ẹ̀ máa rò fọ́láì òpẹ́ ní tó gúnyán kò ní ẹ̀ máa rò fọ́láì ntọ́ bá wéyàn kò kó fa ẹ̀ ṣe àgúnlá tèmi sáni pé káyé tèmi ó dáa jíjí tí mo jí Ifá mi mọ̀ tójú bá òun làjí kí o tèmi ṣáde pé káyé tèmi ọ̀dà. mo tún tẹnu mọ́ máa bá a sùn rárá. bàbá abẹni ọlá tún ń bọ̀ tó tún dé bàbá yẹn tún ń dé mi ìsàlẹ̀ Òṣùpá. alábẹ̀ni ọlá tún ń bọ̀ màmá mi ń fẹ́ràn mi gan ni. ó tún ti padà wá bàbá Yétúndé abímọ lọ́jọ́ Jímọ̀ Saheed Òṣùpá. Saheed Òṣùpá bàbá Yétúndé bàbá bẹni látùkù bọ̀ ọmọ tuntun sídán bí Saheed Òṣùpá. ààrẹ kan ní ìwúkú kalẹ̀ Adams. àwọn kábíyèsí sáàlà o ààrẹ kan ní Adams èèyàn mi mọ̀ mọ́ o. ìṣẹ̀ṣe làgbà gbòǹgbò àgbáyé sídán bí Saheed Òṣùpá. sẹ́rí jíjí tí mo jí o Ifá mi mò ń kí wọ́n mo rí ṣàtọ́jú fá òun làjí kí o tèmi sáni pé káyé tèmi ó dáa jíjí tí mo jí Ifá mi mò ń kí o wọ́n mo rí ṣàtọ́jú fá òun làjí kí o tèmi sáni pé káyé tèmi ó dáa. Ifá tí mi ṣe babaláwo Bolú. babaláwo l'Atlanta Georgia l'Amẹ́ríkà gbọ̀ngbọ̀ngbọ̀n Ifá tí mi ṣe mi bàbá mi Òṣùpá. kúkálẹ̀ sáké mi olúwo sáké olúwo èèyàn mi Òṣùpá. sáké jíjí tí mo jí o Ifá mi mú kí wọn mọ òrìṣà tójú fá òun làjí kí o tèmi sáni pé káyé tèmi ó dáa jíjí tí mo jí Ifá mi mú kí o wọn mọ òrìṣà tójú fá òun làjí kí o tèmi sáni pé káyé tèmi ó dáa. ntọ́ bá wéyàn kàn kó fàyè ṣe àgúnlá. òpẹ́ ní rí ṣùtú kò ní ẹ̀ máa màgúnyán òpẹ́ ní rí ṣùtú kò ní ẹ̀ máa màgúnyán òpẹ́ ní tó gúnyán kò ní ẹ̀ máa rò fọ́ láyé tèmi sáni pé káyé tèmi ó dáa jíjí tí mo jí Ifá mi mò ń kí o wọn ọmọ kan tójú fá òun làjí kí o tèmi sáni pé káyé tèmi ó dáa. Ifá
Ifá ló lé ní Ifá lọ́lọ́la. Ọ̀rúnmìlà ló lọ́jọ́ mẹ́rin ò ṣàdáyé. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tájogun gbogbo nǹkan lérè lákọ̀yìn. Ikú ẹ̀gbà òfò èṣe àrùn. Ó ní bí kú bá ń lómi bọ̀ wá Ifá ìwọ ni ó ra tàbó mi. Bówó láti rátàbó rí bẹ́ẹ̀rí tí rátàbó yan rìn lódò. Àrùn ló bá ń lómi bọ̀ wá Ifá ìwọ ni ó ra tàbó mi. Bówó láti rátàbó rí bẹ́ẹ̀rí tí rátàbó yan rìn lódò. Ẹ̀gbà ló bá lómi ń bọ̀ wá Ifá ìwọ ni ó ra tàbó mi. Bówó láti rátàbó rí bẹ́ẹ̀rí tí rátàbó yan rìn lódò. Òfò èṣe ló bá lómi ń bọ̀ wá Ifá ìwọ ni ó ra tàbó mi. Bówó láti rátàbó rí bẹ́ẹ̀rí tí rátàbó yan rìn lódò. Jíjí tí mo jí Ifá mi mò ń kí o. Wọ́n ọmọ kan tó jù fáwọn làjí kí o. Tèmi ṣáde pé káyé tèmi ó dá. Jíjí tí mo jí Ifá mi mò ń kí o. Wọ́n ọmọ kan tó jù fáwọn làjí kí o. Tèmi ṣáde pé káyé tèmi ó dá. Iyọ̀ ẹ̀gà ẹ̀gà iyọ̀ Ifá ń kórè bọ̀ wá o. Iyọ̀ ẹ̀gà ẹ̀ka iyọ̀ Ifá ń kórè bọ̀ wá o. Iyọ̀ ẹ̀ka ẹ̀ka iyọ̀ Ifá ń kórè bọ̀ wá o. Iyọ̀ ẹ̀ka ẹ̀ka iyọ̀ Ifá ń kórè bọ̀ wá o. Àwọn nípa sọ́láyé àwọn nípa òfò lọ́rùn. Àwọn nípa sọ́láyé o àwọn nípa òfò lọ́rùn. Ṣẹ́rí tàbá ti lè ṣe bó ṣe tó ká máa ṣe. Àwọn nípa sọ́láyé àwọn nípa òfò lọ́rùn. Àwọn nípa sọ́láyé o àwọn nípa òfò lọ́rùn. Ṣẹ́rí tàbá ti lè ṣe bó ṣe tó ká máa ṣe. Ifá Yẹmí ọ̀pẹ̀lẹ̀. Wọ́n lè máa ní bó ṣe tọ́ òsì o bó ṣe gbà ló máa kú o. Wo àwáwí ẹ̀dá nìyẹn má wo tàwáwí àwáwí ọmọ èèyàn ká ṣàṣe bó ṣe yẹ. Àwọn nípa sọ́láyé àwọn nípa òfò lọ́rùn. Àwọn nípa sọ́láyé o àwọn nípa òfò lọ́rùn. Ṣẹ́ríta bá tilẹ̀ ṣe bó ṣe tọ́ ká máa ṣe. Ìṣẹ̀ṣe tó ń sọ bẹ́ẹ̀ wọ́n ní ẹja ṣe bó ṣe ní ká ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ìbòsí oore ló pé ariwo ìkà pé ó ti pẹ́ta tí ń gbọ́ sétí. Ìbòsí oore ló pé ariwo ìkà pé ó ti pẹ́ta tí ń gbọ́ sétí. Kórégbò lóore láyé kíkà kàkà nílẹ̀ yìí ó ti pẹ́ta tí ń rí sójú. Kórégbò lóore láyé kíkà kàkà nílẹ̀ yìí ó ti pẹ́ta tí ń rí sójú. Kí ló dé tọ́ ọmọ ẹ̀dá wá fẹ́ yà létí lápá? Torí àtúwọ̀tán káṣá ṣe bó ṣe yẹ. Àwọn nípa sọ́láyé àwọn nípa òfò lọ́rùn. Àwọn nípa sọ́láyé o àwọn nípa òfò lọ́rùn. Ṣẹ́ríta bá tilẹ̀ ṣe bó ṣe tọ́ ká bá ṣe. Ṣèbí fárínú ṣébí lẹ́ríkà o gbogbo ẹni máa ń ṣeré Ọlọ́run mọ̀. Ifá má rínú ṣébí lẹ́ríkà gbogbo ẹni máa ń ṣeré Ọlọ́run mọ̀. Ṣèbí fárínú ṣébí lẹ́ríkà o gbogbo ẹni máa ń ṣeré Ọlọ́run mọ̀. Ifá má rínú ṣébí lẹ́ríkà gbogbo ẹni máa ń ṣeré Ọlọ́run mọ̀.
ò ní pasọ́láyé a ò ní gbòòfò lọ́rùn a ò ní pasọ́láyé a ò ní gbòòfò lọ́rùn ṣẹ́ríta bá ti lè ṣe bó ṣe tọ́ ká máa ṣe a ò ní pasọ́láyé a ò ní gbòòfò lọ́rùn a ò ní pasọ́láyé a ò ní gbòòfò lọ́rùn ṣẹ́ríta bá ti lè ṣe bó ṣe tọ́ ká máa ṣe. ọ̀rẹ́ tó bá ṣòro fẹ́ nìkan tó fẹ́ bù ẹ lọ́wọ́ tẹ̀sùrọ̀ pa á dìdà o tó bá ń lajà dájà pé ìdá o tó lọ́lọ́dẹ̀ wálé torí paṣẹ ìtọ́ kò séwu ká má fòyà ká ṣàṣe bó ṣe yẹ. àwọn nípa sáláyé àwọn nípa òfò lọ́rùn àwọn nípa sáláyé o àwọn nípa òfò lọ́rùn ṣẹ́ríta bá ti lè ṣe bó ṣe tọ́ ká má ṣe. tẹlifíṣàn o tẹ́ ń gbọ́ rédíò o ìbòsí oore ló pé ariwo ìka pé ti pátá tí ń bọ̀ sétí kórópò olóore láyé kíkàkàkà nílẹ̀ yóò ti pátá tí ń rí sójú kí ló dé tọ́ ọmọ ẹ̀dá wá fẹ̀yà létí lápá torí àtúbọ̀ tán káṣá ṣe bó ṣe yẹ ànípàṣáláyé ànípòfò lọ́rùn ànípàṣáláyé o ànípòfò lọ́rùn ṣẹ́ríta bá ti lè ṣe bó ṣe tọ́ ká máa ṣe. òṣùpá ṣe rí tàbá ti lè ṣe bó ṣe tọ́ ká máa ṣe ṣẹ́ríta bá ti lè ṣe bó ṣe tọ́ ká máa ṣe. àwàlára àwàjèrò ẹni tó rí mi bàjẹ́ o àwọn ògbó ni mo ṣe. àwàlára àwàjèrò àwàlára àwàjèrò ẹni tó rí mi bàjẹ́ o àwọn ògbó ni mo ṣe. ìfáyẹmí ni ẹ bá sàálà o. bàbá ara pápá ńlá abẹ́tù ibi gìjàgìjà ńlá abẹ́kùn. ibi kìlọ̀kìlọ̀ ńlá abákòkò ara fi ń dẹ́ntì rẹ́fẹ̀ ìta gbangba la àbẹ̀wé ajílẹ̀ kége. òjòjò níṣòwò kó má lè nújà kòkòkò làrọ̀ tá lè. fáyemí wẹ̀ gbọ́ bí olúyẹ ẹyẹ ń tu yẹ wà pẹ́ láyé gbọ́ bí olúyẹ ẹyẹ ń tu yẹ olúwògbò tó fọmọ owó sọ̀húndé tó jẹjẹ bí abẹ́rẹ́. wọ́n lọ́rọ̀ bọ̀ Ifáyẹmí ọ̀pẹ̀lẹ̀. bàbá wa gbọ́ bí olúyẹ ẹyẹ ń tu yẹ wà pẹ́ láyé gbọ́ bí olúyẹ ẹyẹ ń tu yẹ olúwògbò tó fọmọ owó sọ̀húndé tó jẹjẹ bí abẹ́rẹ́. èèyàn rẹ̀ Gani mi Gani Adams. Gani ni símbólì ìṣẹ̀ṣe Gani Adams èèyàn mi Òṣùpá. Gani mi Adams Gani of Africa. Gani mi Adams fi ọkọ̀ Mojísọ́lá. Yèyé mi náà rí Mojísọ́lá mi àmọ́ mi Òṣùpá. Gani mi Adams Gani of Africa. Sọ̀rọ̀ wọn ní symbol Africa gbọ̀ngbọ̀ngbọ̀n all over the world Saheed Òṣùpá. Ifáyẹmí ọ̀pẹ̀lẹ̀. Gani Ògúndé ọlọ́jà ele. Ògúndé ọlọ́jà ele abọ̀ fáwọn lọ́nà. Ògúndé ọlọ́jà ele. Ògúndé ọlọ́jà ele abọ̀ fáwọn nílé. Ògúndé ọlọ́jà ele. Ògúndé ọlọ́jà ele. Ògúndé ọlọ́jà ele.
alangajiga alangajiga ni o gbé o elégbèjàdó alangajiga ni o gbé o elégbèjàdó alangajiga ni o gbé o elégbèjàdó alangajiga. Gani lórí ká má yẹ pẹrẹ ìṣẹ̀dálẹ̀ bàbá wa ó ní ẹ má yẹ pẹrẹ ìṣẹ̀dálẹ̀ bàbá wa. Ọmọ Yorùbá l'Amẹ́ríkà ọmọ Odùduwà ni wá. Ọmọ Yorùbá bẹ́ẹ̀ dé London ọmọ Odùduwà ni wá. Ọmọ Yorùbá bẹ́ẹ̀ dé Germany ọmọ Odùduwà ni wá. Ó ní ẹ má yẹ pẹrẹ ìṣẹ̀dálẹ̀ bàbá wa. Odùduwà yìí ti gbogbo wa ti gbogbo wa ni. Odùduwà yìí ti gbogbo wa ti gbogbo wa. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká fi wọn ṣọ̀kan. Gbé kẹ́mi gbé. Odùduwà yìí ti gbogbo wa ti gbogbo wa. Odùduwà yìí ti gbogbo wa ti gbogbo wa. Kò bá gbọ́dọ̀ bàjẹ́. Kò bá gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká fi wọn ṣọ̀kan. Gbé kẹ́mi gbé. Gani Adam Gani of Africa. Gani Gani symbol of Africa all over the world. Saheed Òṣùpá. Gani mi symbol ìṣẹ̀ṣe all over the world. Saheed Òṣùpá. Àwọn kábíyèsí o, ọba Sàlẹ̀ o, Ifáyẹmí mi. Bàbá mi Òṣùpá Gani. Iyọ̀yọ̀ ẹ̀ga. Ẹ̀ga iyọ̀yọ̀ Ifá ń kórè bọ̀ wá o. Iyọ̀yọ̀ ẹ̀ga. Ẹ̀ga iyọ̀yọ̀ Ifá ń kórè bọ̀ wá o. Iyọ̀yọ̀ ẹ̀ga. Ẹ̀ga iyọ̀yọ̀ Ifá ń kórè bọ̀ wá o. Iyọ̀yọ̀ ẹ̀ga. Ẹ̀ga iyọ̀yọ̀ Ifá ń kórè bọ̀ wá o. Àwọn Fáyẹmí o, Fáyẹmí ọ̀pẹ́pẹ́ ọ̀pẹ́. Ròyìn bí Ifá ṣe dùn tó. Ọ̀pẹ́pẹ́. Ròyìn bí Ifá ṣe dùn tó. Ọ̀pẹ́pẹ́. Lọ́jọ́ ká jẹ èkó lẹ́kù. Ọ̀pẹ́pẹ́. Lọ́jọ́ ká jẹ ìjà ìlẹ́jà. Ọ̀pẹ́pẹ́. Lọ́jọ́ ká fi ewúrẹ́ bò fa. Ọ̀pẹ́pẹ́. Lọ́jọ́ ká fàgùn tọ́bọ̀ rí. Ọ̀pẹ́pẹ́. Gani ayẹmẹyẹmẹ o, ayẹmẹyẹmẹ o, odò ní yẹnyẹ kú mẹgbẹ o. Ayẹmẹyẹmẹ odò ní yẹnyẹ kú mẹgbẹ o. Ayẹmẹyẹmẹ òró ti ń gbèkú wa láre. Ayẹmẹyẹmẹ odò ní yẹnyẹ kú mẹgbẹ o. Ayẹmẹyẹmẹ òró ti ń gbòfú ti ń gbẹ̀kọ. Ayẹmẹyẹmẹ odò ní yẹnyẹ kú mẹgbẹ o. Ayẹmẹyẹmẹ ajagun náà ń gbàkú kọ. Ayẹmẹyẹmẹ odò ní yẹnyẹ kú mẹgbẹ o. Ayẹmẹyẹmẹ mo so funfun tẹgbẹ́ òwe mo so funfun tẹgbẹ́ òwa mo ṣe olùkọ́ ọmọ odò mi mo fo funfun tẹgbẹ́ mo fo funfun tẹgbẹ́ òwe mo fo funfun tẹgbẹ́ òwa mo ṣe olùkọ́ ọmọ odò mi mo fo funfun tẹgbẹ́. Kábíyèsí Sàlà kábíyèsí Sàlà o. Wọ́n tún ní kí ló máa bù. Àwọn Fátúnmi ṣe bóòlùmọ̀ ní kábíyèsí Sàlà o. Kábíyèsí Sàlà kábíyèsí Sàlà o. Àwọn Fátúnmi ṣe bóòlùmọ̀ ní kábíyèsí Sàlà o. Àwọn Kànímí Adams ní kábíyèsí Sàlà o. Àwọn gbogbo wọn ló ní òsì kábíyèsí Sàlà o. Bàbá Òṣùpá Sáyídì ní kábíyèsí Sàlà o. Bàbá Ifátúnmi ṣe mi màrè bólú. Ifátúnmi ṣe mi màrè bólú. Bólú l'Amẹ́ríkà o, àwọn ọba Sàlà o. Ifátúnmi ṣe mi bólú mi náà rè. Ifátúnmi ṣe mi màrè bólú o.
Ifá tó mi ṣe. Ifá tó mi ṣe. Yàrá Ifá ń gbáyé lọ́gbẹ̀rì ọmọ. Yàrá Ifá ń gbáyé lọ́gbẹ̀rì ọmọ. Òyìnbó ń tẹ fá l'Amẹ́ríkà ó gbáyé lọ́gbẹ̀rì ọmọ. Yàrá Ifá ń gbáyé lọ́gbẹ̀rì ọmọ. Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Ẹ̀sìn abínibí ẹ̀bọ̀ fún ìṣẹ̀ṣe o. Ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Ẹ̀sìn abínibí ẹ̀bọ̀ fún ìṣẹ̀ṣe o. Ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Bàbá mo fa bẹ̀bẹ̀ mi bẹ̀rẹ̀ o mo fa bẹ̀bẹ̀. Mo ma fa bẹ̀bẹ̀ mi bẹ̀rẹ̀ o mo fa bẹ̀bẹ̀. Pátákó pélébé lójú yá lóde mo fa bẹ̀bẹ̀. Mo fa bẹ̀bẹ̀ mi bẹ̀rẹ̀ o mo fa bẹ̀bẹ̀. Mo ma fa bẹ̀bẹ̀ mi bẹ̀rẹ̀ o mo fa bẹ̀bẹ̀. Pátákó pélébé lójú yá lóde mo bàbá sálà. Àwa lára àwa jèrò àwa lára àwa jèrò. Onítorí mi bàjẹ́ o àwọn ògbó ni mo ṣe. Àwa lára àwa jèrò àwa lára àwa jèrò. Onítorí mi bàjẹ́ o àwọn ògbó ni mo ṣe. Bàbá o àwa yín la fi kéré lé tàfọ̀dà ẹlẹ́ ṣòro. Àwa yín la fi kéré lé tàfọ̀dà ẹlẹ́ ṣòro. Àwa yín la fi kéré lé tàfọ̀dà ẹlẹ́ ṣòro. Àwa yín la fi kéré lé tàfọ̀dà ẹlẹ́ ṣòro. Àti ṣáwo òtí iná mẹ́wọ̀ lójú. Àti ṣáwo òtí iná mẹ́wọ̀ lójú. Bàbá àti ṣáwo òtí iná mẹ́wọ̀ lójú. Àti ṣáwo òtí iná mẹ́wọ̀ lójú. Ìbágúdẹ̀ ìbágúdẹ̀ o olórí ẹ̀yẹ mojúbà. Ìbágúdẹ̀ ìbágúdẹ̀ o olórí ẹ̀yẹ. Saki ọ̀tọ́rìtì mojúbà rúfin mojúbà rúdà. Olórí ẹ̀yẹ mojúbà o. Ìbágúdẹ̀ ìbágúdẹ̀ o olórí ẹ̀yẹ mojúbà. Ó ṣe Sake Mare Olúwo Sake Mare Olúwo. Ọ̀tún bàbá kún àbẹ̀dẹ̀ máa kún o Sake Mare Olúwo. Agbákin gbogbo ìfìrẹ́. Sake Mare Olúwo Sake Mare Olúwo. Àwọn bá sálà Sake Olúwo Sake Mare Olúwo. Òṣè Sake yìí ní Sake Olúwo. Sake